àbúrò mi. Ojú obìnrin ni my beautiful darling, mo ṣá mọ quality irú ohun tó fẹ́. Mi ò mèrè, I was just playing with you. Ṣóhun ló fà bínú yìí tó fi wọlé wá. Ọmọ olóye ni ọmọ òjé tó ní pẹ̀tù ẹ̀là lólóje níyàn ra òde àjánú. Ẹ̀là lólóje níyàn ọmọ ṣàgùnmọ̀ ṣàṣàrà. Aya mi dákun dábọ̀ kò